OLUOMO ẹ wá wo àwọn OLUOMO Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọ́ ọmọ ní ọ̀hà ẹ pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO ìjọ̀gbọ̀n ṣe dání kan bàbá wa kú gbogbo lé ẹ jẹ́ ń ṣàlàyé ọ̀pọ̀rọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní kó wá ọmọ ìyá mẹ́ta ni wá ọmọ ìyá mẹ́ta ni wọ́n ti ní kò rẹ́wẹ̀lẹ̀ eléwẹ̀lẹ̀ ní wá o ẹni kò dùn mọ́ kó gbọ́dọ̀ sọ gbìnrín ajẹkúnyà ni ó jẹ ẹni kò lè dání mú tó wá ń dènà dé níní ajẹkúnyà ni ó jẹ tó bá ń gbọ́ sálárò bàbá ń sálárò àwọn ọmọ ń sálárò wọ́n wá di ọgbà fámìlì sọ́pọ̀ tí lọ OLUOMO ẹ wá wo àwọn OLUOMO Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọ́ ọmọ ní ọ̀hà ẹ pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO ó lè gbé ó lè gbà ìtàn ògbé kan ohun jàǹgó ní ọ̀hà ẹ̀mí tó jẹ gbèsè ló máa sanwó ẹ̀ ó ti dógun báyìí ó ti dìjà báyìí ó ti di wàhálà plus fìtínà ó tabara ilé ó ti tabara oko ẹni tí ó rà ó máa san ó máa san like father like daughter like father ìkan ògbé kan ohun jàǹgó wọ́n jọ ríra wọn rẹ ni ọ̀rọ̀ wọn ṣe yéra OLUOMO ẹ wá wo àwọn OLUOMO Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọ́ ọmọ ní ọ̀hà ẹ pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ ọlọ́run jágọ̀rọ̀ kí ló wù ọ́ yìí wọ́n jẹ́ ìdílókúrọ́ wọ́n jẹ́ ìdílárùn lọ́wọ́ gbogbo bí mo bá yẹ lónìí kọ́mọ bá wá dé mo ní o. mo tún mú ọ̀rọ̀ lọ́wọ́ mi lónìí. òpònú ẹlẹ́nu tìpò ló bí ìdí ìgbàgó. báàbí ẹ káàárọ̀. nígbà káàárọ̀ nǹkan síbẹ̀ náà yẹ kó máa fọnu sí ẹ owó ìṣe nírònú báyìí náà ṣe ní lọ́rùn báyìí náà kó o tóbi bí eléyìí kọ́ ọmọ nìyẹn ọpọlọ kankan lórí àbí bí dánlọ́pù bómi tí wọ́n á mú jáde ní sún dànù. ló mo dúró àárọ̀ wọn fọnu. ṣébi tó ọ̀ ṣe máa bọ̀ ọ́nù pálọ̀ mi kó wá fọnu. mo bí ń wọlé. ọ̀ bá wọlé ni àbí kọ́ nanu sẹ́nu bọ́ngíládì kọ́ máa orí ẹlẹ́nu bíi túrùkù ẹ̀gàn nínú ọmọ tí yẹ tó tójú ẹ̀ wọlé ọkọ lójú rẹ báyìí ọdún ẹlẹ́kọ̀ọ́ rí dáná ló gbélé ilé báyìí nísìn ẹlẹ́dẹ̀ ẹ̀gàn tó àwọn ìjàkùmọ̀ àbúrò ẹ̀kọ́. báwo sì gan tí ò sí báwo máa ń jí láàárọ̀ ajé rẹ̀ ó sì kì í yín ẹ sì bẹ̀rẹ̀ ebú. ìyá wọn ń jí ọ àwọn ìjàkùmọ̀ àbúrò ẹ̀ náà ń kọ́. wọ́n ń sùn wọn tí ì jí àwọn ọmọ alálùbáríkà OLUOMO wọn tí ì jí. mo rò pórí ẹ dàrú lọ́rùn rẹ̀ sẹ́nu náà lọ́ ń fọ́ yìí sẹ́nu lọ́ ń fọ́ yìí
ọ lọ mú brush yẹn fi fọ táyà kó fi gbẹnu ẹ tó nẹnu ọmọrùn ni. bá mi kí ni ìṣẹ̀lẹ̀ gan ní gbogbo àwọn òbí tí mo mọ̀ tí wọ́n bá jí wọ́n mọ̀ pọ̀ ọmọ lórúkọ gidi wọ́n mọ̀ pè lálùbáríkà ọmọ èmi ò sọ pé ọba lọ́la èmi ò ní ó ṣoríire o ọmọ tí ó jọ ẹ pírẹsidẹ́ǹtì tí ó jẹ kínní àmọ́ kẹ́yìn bá ti di àfikẹ́ mọ́ ṣe pè. bẹ́ẹ̀ ni ṣé ẹ jogún èbú ni. nílé ìyáláyé mo ti jogún òbu ọba lọ́la ọba lọ́la kọ ọba nísìn ni èrè owó bẹ́ẹ̀ ni owó dín ti kíní sí. sẹ́wọ̀n kí ó mọ̀ sí fún ọmọ tí ń jẹ irú tó àwọn àbúrò rẹ̀ tí wọ́n jí ni. wọ́n á jí ni mo sọ wọn. wọn ò jí. ọ̀dà ìyá ni ó jí wọn. kílẹ̀ ẹ fẹ́ lọ fi ìyá já àwọn lọ́mọ. olúwa ti bá mi náà. àwọn olóyè ń sùn lọ́wọ́ ẹ̀rẹ́ jí wọn. olùbùnmi olùkúlẹ̀ olùrìndé àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ní ọ̀la. ẹ pé kí n gbọ́ àwọn olúọmọ. a ní ká pé kí n gbọ́ àwọn olúọmọ. a ní ká pé kí n gbọ́ àwọn olúọmọ. ìjọ̀gbọ̀n ṣe dání kan bá fọwọ́ kún gbogbo olé. Báyìí, tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ alẹ́ báyìí. Ó ní bá ṣe jí ọ, ìbárẹ̀ pàtó rẹ̀ sí ọlẹ́nu ní ọmọ àlè. Ẹgbẹ́ lọ wẹ̀ lọ fún mi. Bí Amẹ́ríkà bá jí àwọn aráyà kí wọ́n ní God bless America. Ọmọ rẹ̀ jí lọ́mọ tí ń kẹ́ ní God bless ẹ̀yọ́ ọmọ mi. Ẹ̀rọ àbọ̀ mi jí. Ẹgbẹ́ lọ wẹ̀ lọ fún mi. Jẹ́jẹ́ mọ̀ fún obìnrin jí mi. Báwo ta máa Suara. ọmọ ta máa Suara. bọ́ọ̀. Suara. Báyìí mo ti tó. Dáàbì ẹ̀wọ̀ kò sí máa clean ni o. ẹ lọ àbí lọ dágana kẹ lọ kára dáàmú sí òní ní agẹ́jì ìjà ṣùsì. ṣé àwọn tó ṣẹ́kù lọ́rùn ni tó fi ti fi mi ọlọ́run àbúrò àmọ́ wọlé lé wàá kó méjèèjì fẹ́mi nìkan lẹ́ẹ̀kan náà kò tẹ̀ sí kan tó wá gbé kan ìtọ́yàrọ̀ náà tọ́yọ̀ máa ṣe jẹ́jẹ́ irọ́ ìtẹ́sẹ̀ rẹ̀ ò tún rọ náà ọpọlọ ẹ̀ tún rọ ń tiẹ̀. Àwọn wà nígbà mi wọ́n wí mọ́ bí èmi nù. Ká lọ wẹ̀ ká lọ fọnu kó tó di pa jẹun. Ṣé bí n tójú wọn bá tó ni? Wọ́n kú ni wọ́n ní wọ́n pè ń lọ bá rọ́. Tàbí ṣùgbọ́n làrẹ̀ mọ́ rẹ̀. Èyí tójú èèyàn bá tó kòròkòrò náà pẹ̀lú kùdùrú ọ̀rọ̀. Ìta ní ìfọnu tèmi ní kí n jẹun. Onígbẹ̀wò. Èmi gan kò ní kí èmi gan fọnu. Ìran kí ọ̀fọ̀nu kó tó jẹun ni. Onígbẹ̀wò. Ní ìfẹ́ pàṣẹ rí. Èmi náà ti fọnu tán. Fomi sórí. Ó lè lọ dá mi. Ní ọ̀kan mọ̀ wáyé nìyẹn. Ìyẹn kan rẹ̀ bí ìyá mi. Wọ́n ní táyé ńkọ́ ló ń bẹ lámẹ́. Ìtàn bẹ́ẹ̀. Ẹnu mi ń gbà fún mi lómi. Ẹnu mi ń gbà ká mọ́ parọ́. Níbo mi ẹni ti ṣe súkúsúkú bá sábàdìbò súkúsúkú sábàdìbò wọ́n náà ti ṣe súkúsúkú. Ọmọlé olórogún àdébí ṣe súkúsúkú. Ọya gbóhùn rẹ̀ wò. Bí sì ń gbà mọ́ ti yàtọ̀. Oúnjẹ ní ìjẹun bẹ́ẹ̀. A jẹun bẹ́ẹ̀. Ẹ̀mí ọmọ bíi ọmọ bíi tí ń bọ̀ wá kí n ṣe máa jí géńdé ọlọ́run ṣe máa jí láàárọ̀ kùtùkùtù pé kẹ́ ẹ lọ fọnu kẹ́ ẹ lọ wẹ̀ nígbà bá fọnu tẹ́ ẹ bá wẹ̀ tán ebi ẹni tẹ́ ẹ bá rí lẹ́gbọ̀ọ́ oúnjẹ lọ rẹ̀ ebi fún ọ̀pá yín láàárẹ̀ ẹ̀yìn rárá àdá ẹgbẹ́ wọn mi wọ́n ti lọ bí iṣẹ́ darí. Ṣé dandan sì ni kí n yọjú sí ọ kó tó di pé bá mi fún wa lówó oúnjẹ ni? Òrùn ló ti ń ràn yí ọjọ́ ti lọ. Ṣé wọ́n pè ọ́n kéṣe ṣé ìyún lọ fẹ́? Kéṣe bọ́ta. Olúkéṣe bọ́ta.
ṣé wọn ò ní làákàyè ọmọ kọjọ́ ti lọ ni ṣé bá ṣe ń ṣe iná láti mọ̀ ṣe ni. wo Olúkúnlé bàbá wa tán wa ni wọ́n ti jáde o. nígbà tí kébà mi fẹ́ jáde lékú lọ wọ́n sì á jáde àwọn kan náà ní ká lọ wẹ̀ ni. wo mo ti kọ́lẹ̀kùn bẹ́ẹ̀ wo wọ́n ti yọ àwọn abọ́lẹ̀ wọ́n ti jáde bàbá mi ti di ọjà yọ ọmọ ilẹ̀ wọ́n ti yọ wa ilẹ̀ o wọ́n ti lọ. nígbà tá mi mọ̀ pé àwọn ò ní nǹkan kan tán fẹ́ fún wa kí ni dandan ní ká wẹ̀ ni dandan ní ká fọnu ni. àwọn náà aṣáfọ̀nù gidi àdèwẹ̀wẹ̀ gidi. ẹ ṣé wà gidi wá ní bá mi wò àwọn wà gidigidi lọ́dọ̀ àwọn ọmọ alágídí ṣé ẹ kọ́ mọ lọ́bẹ̀ sọ́fẹ́ sọ́ọ̀dọ̀ ọmọ alágídí ni. ilé ìtìrí bẹ́ẹ̀ o. kí la fẹ́ ṣe báyìí kí la fẹ́ jẹ. bá mi fọ́ kankan lẹ̀ wọ́n ti tilẹ̀kùn. kò sí wàhálà ìwọ wa àti bá mi náà tẹ́lẹ̀ lóde mi àti mò ń bọ̀ ní àjọmọ̀ tẹ̀rù bára wa ni kò sí wàhálà. kí la fẹ́ jẹ báyìí. kí ni jẹgbẹ́ ni ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni mo jẹ ní ọlá o sọ́mọ ni mi la ni. ṣé bí wọ́n lè gbọ́n. ọ̀gbẹ́ni fọ̀rọ̀ ẹgbẹ́ lẹ́jọ́ tọ́wọ́ bá ti dọ̀rọ̀ oúnjẹ inú mo máa ń lù sí èjì ni o mo máa ń lù sí èjì ni o. bí wàá ní jẹun. kọ̀ọ̀kan mi o màá tí ọ̀dà nù ẹ pé kí n gbọ́ àwọn olúọmọ àníkẹ́ pé kí n gbọ́ àwọn olúọmọ àníkẹ́ pé kí n gbọ́ àwọn olúọmọ. òjò wẹ́líwẹ́lí òjò wẹ́líwẹ́lí. ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ní bẹ́ẹ̀ dákun ọ̀rẹ́ wọ́n jẹ̀bi ó pa ọ́ débẹ̀ o. ebi mo máa ní principle gan ma ní ebi lẹ́ pé ebi ń pẹ̀ mí gangan fúnra ara mi táwọn ará inú mi sì ti ń já fún mi ìjẹba ìdí ti fẹ́ yọjú sí bàràndà èsì torí ẹ̀ra nǹkan kan jẹ. ok o tún fẹ́ gbọ́ tí owó bá wà lọ́wọ́ mi tí èso owó tó yẹ kí n ná tí wọ́n bá sọ pé ọmọ mi ń ṣàárẹ̀ ní wọ́n fẹ́ fa mi sílẹ̀ àbí wọ́n fẹ́ rẹ́jẹ̀ kí wọ́n fẹ́ jẹ̀ kalẹ̀ pé iye báyìí ni nígbà mo ti ní pinnu pé ní ìnáwó n ò ní ra o njẹ́ ọba ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ ibi yóò bá já sí tí n bá sọ pé owó ilé kò bá níná lọ nù. mo mọ ọtọ orí ọtọ. ọ̀dà ìdẹ́dúgbò ẹ̀dẹ́bì kan ìyá máyì mi wọ́n kó pamọ́ sí mi lọ wọ́n wá sọ pé owó táwọn fún mi kí n lọ kó ẹ̀yìn àmù ni o ògùn aládé ń gbọ́ mo kówó sí ẹ̀yìn àmù níjọ́ máyì mi náà ń fẹ́ lò ó tí mo kó jáde fún báyìí owó tí wọ́n kó fún mi náà wọ́n rí báyìí wọ́n sì ń lò báyìí ó ń jabutẹ́ bẹ́ẹ̀ ti gbà ló báyìí ó ti pẹ́ lẹ́yìn àmù tí ń jabutẹ́ báyìí wọn ò rí fi ṣe nǹkan kan mọ́ bẹ́ẹ̀ sì ni tọ́jú ẹ̀ mo tọ́jú ẹ̀ o ẹnu tí wọ́n náà ti dùn pé mo tọ́jú ẹ̀ dáa. n tí mo fẹ́ gan-an tí mo pè ọ́ ọ̀gbọ́n ṣòro owó yìí àwọn èèyàn ti mọ̀ pé ń bẹ lọ́wọ́ mo ti gbé kúrò lọ́dẹ ọgbọ́n mi kò sí wàhálà tọ́jú ẹ̀ mọ́jì bí o pa ọ́ débẹ̀ ó tẹ́tí lébi ò lè pa ọ́ débẹ̀. ebi wèrè wo ni àbáyé bí òfẹ́ dá ni owó gan mọ̀ pé mi ò ní respect fún owó mọ̀ pé èmi ò sí ní ẹ̀dẹ́yìn fowó kan ṣàkọ sí owó kí ni owó jẹ kí ni owó já mọ́ tí ì bá ṣe pé kínní sí owó. ṣé ọ̀dà mi ọ̀dà òwúrò mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ajé má ti ọkùnrin mẹ́ta. èmi nu ajé má ti ọkùnrin mẹ́ta. èmi ló ké sí. torí ọ̀dà ọ̀gẹ̀dẹ̀ náà kọjú kọjú ilé yóò ní rí bẹ́ẹ̀. kí ni o sọ yìí. owó ìrìnsẹ̀ rẹ̀ lélẹ̀ pé mo pè ọ́ wá owó ìrìnsẹ̀ rẹ̀. òjòlówó ṣe èmi mo lélẹ̀. ìwọ ni. ojú wẹ́líwẹ́lí ọ̀rọ̀ tá à ń sọ tún dé ládé ṣé pé owó mi rè àwọn kẹran ń lu ibà yìí. mo kún tẹ kàmẹ́ni ó kún. kọ́mẹ́ni ó kún ló fún mi. mo mú kó bẹ́ẹ̀. lọ́mọ pé téèyàn bá joyè wọ́n jàwé àkókòlé lórí téèyàn náà tún dolówó kò sí tó burú nínú kó fowó mọ́dọ̀bìnrin kan owó mọ́dọ̀bìnrin kan owó ìgàn wọ́n ti mojú mi owó tó ti mojú mi ọwọ́ àgbàdo mi tó kò sí àtúntò lè mọ mi bá gbówó sí o n tí n lè fi rárá ẹ̀bù ni àwọn ọ̀fọ́n lé mi wọ́n stọ́bọ̀ torí orí àjàmọ́ máa ń sábà àbọ̀ tó ti ń sọ fún wọn náà ní tó parọ́ wọ́ àwọn nìkan máa ń rí ní bá ti lọ bí owó báyìí kó pa wọ́n. ajé má ti ọkùn ogun. ojo. ajé má ti ọkùn ogun. ọ̀dà tó bá tún á wọ̀ bí nọ́mbà owó lọ kọ́lẹ̀ tó bá dín owó apá mi. olólùwọ́. ọmọ jẹ́ kí wọ́n mọ̀ owó ń bẹ nílé rẹ o. ṣé wàá sọ fún yẹn ni tèmi mo ti kó ta tí mo fi ẹ̀ sí rí ọ̀tí ń rí i owó ti ọwọ́ ọdún ni ó wà kódà. ẹni tó mọ̀ owó ń bẹ lọ́wọ́ mi ló jẹ́ kéde náà gbé kó lọ́dẹ. tí bá fowó pamọ́ ẹnjìnìyàn àwọn ọ̀fọ́n àwọn máa mà má sì gbọ́ wúruwúru wọn mẹ́ba ikú pa wọ́n ni. orí àjà ní gbèsè náà sọ ojú nǹkan kan tó ń bẹ tí mo tún fẹ́ bọ̀ sọ náà o
kọ́ ọmọ wọ bàtà white and black wọ nìkan kò ìjọ rè ó nù o wọ́n jẹ́ wọ nìkan lọ́mọ white and black bàtà. èmi tó ń sọ̀rọ̀ ni ó yé mi jù bẹ́ẹ̀. èmi náà fẹ́ máa ṣẹ̀ṣẹ̀ báyìí ó fẹ́ máa ṣẹ̀ṣẹ̀ báyìí. àá tí mo ṣe ní ìjú báyìí lọ́wọ́ yóò jà ó eré ilé ìdẹ́kọ̀ wọ́n kọ́ kí ní abidisi láàánú ni mo fẹ́ ojú ọ̀dà. ó ṣeun ọ̀rẹ́ mi. máa ń kíyàwó rẹ. yóò máa gbọ́ fúnra ẹ̀ ní máa kíyàn káàkiri ọ̀tọ̀ ni ó tún fojú sin owó fọkàn rẹ balẹ̀. sọ ní ibi tí ìṣúra ẹni bá wà lọ́kàn ẹni máa wà náà ni. ọ̀dà fọkàn balẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. kò sí wàhálà tá à ń báńkì gan tó bá ti pín mọ́ mi tán ni jẹ́ fi kó nu ilé ìwé rẹ̀ ọ̀dọ̀ mi wà mọ́ kó wọn pamọ́ sí. abẹ́rẹ́ ọlọ́run. ojú mo rí ọ ná. àwọn kan mọ̀ dájú o ọ̀rọ̀ rẹ̀ ń kù lọ́mọ ẹ̀ tí ń ṣàárẹ̀ owó kan bá jẹ mọ́ ìtọ́ ọ̀gbọ́dọ̀ náà ò sì ní fọwọ́ kan náà. onírú yín lọ́lọ́ ń ṣe tónírú wa lọ́lọ́ ń ṣe dárú yín sí ó dà bá. Adébándélé má bínú a lè ra lónìí o ìlú mọ́ wa ṣùgbọ́n náà méjì gan. Mo ń gbọ́ ẹ̀dà o máa pẹ́ padà rárá máa pẹ́ padà ọ̀nàrẹ́bù wọ́ọ̀dù wa ló fẹ́ bá mi sọ̀rọ̀ wọ́n ti dún wájú mi ọ̀nàrẹ́bù ti dún ọ̀dà ọ̀kadì. ọpẹ́ o. Ajímátì ẹ wò ẹ má bínú pé mo pẹ́ ọ̀rẹ́ mi yìí ló dá mi dúró níṣe ló wo kókó mọ́ mi ó ní àfikún tẹ̀lé mi débi. ọ̀rẹ́ ok ẹ pẹ́. ṣe ló wo kókó mọ́ mi ó ní àfikún tẹ̀lé mi. ojú sáré rí ọ̀nà. ẹ má bínú ẹ dákun ẹ̀yìn àti ẹ̀fẹ́ sáré tẹ̀ sọ̀rọ̀ kan ni. ẹ̀mí nu ọkùnrin ló ń ké sí ọkùnrin làdá. ẹ wá níbo ló ti máa ń rẹ àwọn ọmọ ńláńlá báyìí náà. ọ̀kan lára àwọn ọmọ tó ṣe tèkódé yẹn ni wọ́n ti wá ròyìn ló ṣe lóun máa tẹ̀lé mi wá. ọ̀dà ọmọ tó ń ṣẹlẹ̀ ọmọ tí mo ní kó bá ń pè tẹ́lẹ̀ má wulẹ̀ pé lẹ́yìn mọ̀ jẹ́ fọ́mílì o. ẹ ti sáré nífẹ̀ẹ́ ilé ni. orí ọmọ yẹn ó ṣètì kan lẹ́ni. ó tún wá ní ṣètò. mo láìkè ilé o olùbó ṣe rí ni. ọ̀rọ̀ Ajímátì ṣé ó dá yín lójú pé ẹ̀mí yín lè gbé iṣẹ́ yẹn ṣá. iṣẹ́ ńlá ni iṣẹ́ tẹ̀ ń wò yẹn o. ní kíni yóò ròyìn mi fún ọ kíni ẹ̀mí mi ò gbé kíni ṣé ọ̀nà mi ju owó lọ ni. ẹ bá ti sọ bẹ́ẹ̀ kò sí wàhálà ńgbà yẹn. ẹ̀yin rò pé anyway ìfẹ́ sọ̀dọ̀ jù torí tó bá padà wà ròyìn mi fún ọ kọ́ mọ̀ sí pé ọ̀gán fẹ́ máa lé mi mú. ẹ ṣàtọ́jú ẹ̀ dáadáa ojú mi dojú yín. fọkànbalẹ̀ ẹ yẹ kó jẹ́rìí mi ẹ yẹ kó jẹ́rìí mi. ẹ jẹ́rìí yín náà ṣé báwa dẹ̀ ni ọ̀rọ̀ ti rí yẹn. ẹ máa pè máa yẹn. ọ̀rọ̀ kéèyàn ló ṣe kókó. wàá ṣe ẹ ló ṣe kókó o. ẹ jà máa lọ. bá mi rún pé kó pọ́n mi lé fún gan. tẹ́yìn bá ṣáà ti ṣètò ti bí. sọ fún pé èmi gan lọ bá àlú ìkan mo ní ìjẹ́ sáà mọ̀ bó ti pọ́n mi lé. jọ́mọ̀ pé owó tí a ń lò lórílẹ̀‐èdè mi mo bá wọn tẹ̀. owó tẹ máa ń fún mi yẹn kéré gbà yẹn kó sí wàhálà ó tẹ̀ sọ́ọ̀sì nínú ẹ má wọ̀ ẹ dákun ló jókòó ṣé kí n máa mọtí mi lọ sí mo sèfù kí n máa mú lọ. ẹ máa ṣe fàájì lónìí. ẹ̀yin náà ń tẹ́ bá fẹ́ mú o ẹ má ti ju o níná lówó o téèyàn bàbá náwó làárá ẹ̀ máa ṣe mí èmi máa ń náwó ni o. ọ̀rẹ́ Ajímátì Ajímátì ọ̀rẹ́ mi ọmọ ṣàléwá lélẹ̀. ṣàléwá àbùbùtán la máa ń pè é. kí ló pé o. àbùbùtán. àbùbùtán yìí náà tọ́. bí a torí bó ṣe rí. ọmọ ṣàléwá ni orúkọ mi àmọ́ àwọn èèyàn máa ń pè mí ní àbùbùtán torí kò sí ẹni tó lè bù mí tán. ẹ parọ́ ẹ di sọ gan. àbùbùtán rẹ ni Ajímátì láwọn nífẹ̀ẹ́ rẹ̀. bẹ́ẹ̀. wọ́n serious pẹ̀lú ẹ̀ wọ́n ṣe rẹ̀. mo sọ bẹ́ẹ̀. mo dẹ̀ fi ń dá ẹ lójú wípé wọ́n máa tọ́jú ẹ̀ gidi gan-an fún àtijú bó ṣe lérò lọ ìwọ ṣàfọkàn ẹ balẹ̀.
nǹkan tó sọ ń fẹ́ mi ti gbọ́ ó ti ní wọ́n máa tọ́jú mi ju bí mo ṣe lérò lọ mo ṣe tán. ṣe wá ní tọ́jú ẹ ó kọ́ nǹkan tí mo gbọ́ gan pé àbùbù tàgà ayé wọn ayé mi ò ọmọ léjì. mo ní àìkú ṣé mo ní olùkẹ́rí mi dáadáa. mo níbẹ̀ tí ń bọ̀ pẹ̀lẹ́ àbùbù tán ní tó bá fẹ́ mu ẹgbàá ẹni tó bá fẹ́ mu. ààrẹ mi mọ̀ pé mo láì. kò sí wàhálà. ọmọ yìí dà. ṣé wàá rí wọn tá a bá fẹ́ ṣe ẹ ṣe pàápàá torí màá fẹ́ kọ́ lọ bá ń dáná ńlé yóò lọ ọjà. ajímàtì ní kíákíá ni. níjà bá rí ibi níbí wọlé. kò sí wàhálà. àbí àbùbù náà gbàgbé mi náà. kékeré nìyẹn tí ò fẹ́ wulé. ẹ̀jẹ̀ rèé mú. ọgbà fámìlì sọ́kò tí lọ OLUOMO. ẹ wá wo àwọn OLUOMO. èwo ní ta sẹ́sán yìí. ọ̀dọ̀ wa ni o. ta ní dín nǹkan láàrin. sọ́dọ̀ wa ní ti bukini ti ta sọ́sán báyìí. ọ̀dọ̀ wa ni sẹ́ẹ̀ fún wọn mọ̀ wá láti bíbá sí. ẹ dákun bọ́ bá tiẹ̀ wá jọ́dọ̀ wa ṣé ìyá mi wá látòdì ọ̀run wá dín ẹran sí ọba mi lẹ́nu. kò sí ní tí ò lè ṣẹlẹ̀. sọ́kùn mọ́ wáyé ni. àwọn ará òde ọ̀run wọn máa ń fi the spice rider rán nǹkan sáyé. olúùlù ìbú ni tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni àlọ́dọ̀ wa lè kú tí wọ́n tó bá jọ́dọ̀ wa náà ni àwa alábàáyà wa jẹ tòní báyà wò ní náà ẹ̀jẹ̀ á lọ. báwo ló ṣe rí lẹ́nu. mo lè nu bẹ́ẹ̀. ó dùn. mo dúpẹ́ lọ́lọ́run kan bá ń láyé torí ìlú ojú gbọ́dọ̀ lọ́tọ́ kí ló ẹ̀ wá dé gbogbo ayé tó ń gbé mi jẹ àjọ mi dáyé èmi àgbà ayé kan báyìí. kí lẹ tí rí ẹ wò. mo ń gbádùn àwọn tó bá jẹ́ pé màálù lẹ́ni ẹ fẹ́ jẹ ẹ wò mí dáadáa. mo rí ọ. mo ṣètò àti ní kí wọ́n bá mi pa fún yín kẹ jẹ kẹ gbádùn ara yín kódà kó jẹ́ ògúnfe lẹ fẹ́ jẹ mo ṣetán àti pé àwọn tó máa ń pa pé kí wọ́n bá mi pa fún yín ní odindi kẹ jẹ́ kẹ gbádùn ara yín. àbúrò tán imported lajẹ. ó lọ ta àtàwọn bẹ. àtàntà ti wà lára rẹ tẹ́tẹ́lẹ̀. Oya ẹgbà. mo fà lejò. kásá sọ pé mi náà mo bí ẹ. kí wá ló wá ṣe àlejò bá mi tán tún wá gáàrú ẹsẹ̀ báyìí. yé kí lẹ gbé ẹ̀yìn bíi tó ń tó díkè. ǹjẹ́ dàbí pé èèyàn bu gàrí tó wá bomi sí tíyùn wá wú. àbí fọwọ́ kan ni. wọ́n fọwọ́ kan o. ẹ wo lóko àlejò bá mi gan òun lẹjọ mọ́ríàmù àlégẹ̀ yìí. ìyá kí ló ti ìyá bá kí ló ti. ọ̀run rí wọn. ẹ wọ wèrè. báà mi mọ́ mi wà lọ́rùn obìnrin sì ń fọwọ́ kan yín lọ́rùn. òròmórí ẹ̀bùn sí wọn bọ́nu sàyè lọ bá yẹ kó lè bọ́ sí lọ́rùn ni. ẹ wo èmi lọmọ tí ń báyà rẹ̀ jowú èmi báyà mi jowú o kí wọ́n gbá wá kúrò kí nìyún. city of the highest order ni. àlejò bá mi gan wọn gbà tó ń tó tẹ bá mi sáyé náà. náà ló tẹ bá mi sáyé. grab your card. a sì ń bá mi ká ní pé n tẹ́ẹ̀bì kàn mí lọ́mọ rẹ̀. ń sàn yín wọn. ọ̀dà akájẹ lásọ̀pà. tí wọ́n bá bí yín dá ọ̀dà ẹgbẹ́ Olúkúnlé. wọn náà mú tiẹ̀. mú tiẹ̀. bámi wọ́n ní mú ní o. gbọ̀ngbẹ́dùn ẹgbà. orí tí ni mo ṣe. bẹ́ẹ̀ gbẹ́ kínní tó yàwó ni wọ́n palẹ̀ mọ́ irú wa ni. fẹ́rẹ̀ tí wọ́n bá bí ẹ dá kí wọ́n jẹ. bámi mọ̀ nǹkan dá. ẹ wo ẹ̀yin ọmọ ọlọ́mọ bá mi bí obìnrin tí ò rọ́pò èrí ṣẹ́mọ̀ títí mọ́ mi fi lọ́rùn alákejì wọn ò lásídẹ́ǹtì o. bá mi lọ sáwọn pa. ọ̀tá wọn pa. alẹ́ yìí alẹ́ kòkó alẹ́ ṣé ni mo ti mú. tí bá mi bá gbà yín mú ẹ ṣèṣe o. ẹ ṣèṣe. tí ẹ bá ṣọ́ra ẹ ṣèṣe. mo ṣe ń gbóòórùn ni. ṣé ẹ gbọ́dọ̀ yá mi fa. mo ṣe ń gbóòórùn ni. wọ́n sọ ìyá mi pa ni o wọ́n sọ iná. ọ̀nà màá lọ́jà lé ọmọ rẹ̀ yóò dọ̀kọ̀ mọ́. Olúbùnmi Olúkúnlé olóríire. tí wọ́n jẹ tán ó lè fún òjijì rà ọ̀pọ̀lọpọ̀
lájọ lọ́wọ́ ṣe òfin rẹ̀. ẹ pé kí n gbọ́ àwọn olúọmọ àní ká pé kí n gbọ́ àwọn olúọmọ àní ká pé kí n gbọ́ àwọn olúọmọ ìjọ̀gbọ̀n ṣe dání kan bá fọwọ́ kún gbogbo lé. olúọmọ ẹ wá wo àwọn olúọmọ olúbùnmi olúkúnlé olúrìndé àwọn ọmọ tó fi ń tọ́ ọmọ ní ọ̀hà ẹ pé kí n gbọ́ àwọn olúọmọ àníkà pé kí n gbọ́ àwọn olúọmọ àníkà pé kí n gbọ́ àwọn olúọmọ ìjọ̀gbọ̀n ṣe dání kan bá fọwọ́ kún gbogbo lé ẹ jẹ́ ń ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní kó wá ọmọ ìyá mẹ́ta ni wá ọmọ ìyá mẹ́ta ni wọ́n ti ní kó lẹ́wọ̀n. òwe fi mí lẹ̀ mi ò ṣe kankan mi ṣe. kí ló dé dé. tẹ bá fẹ́ kí n ṣe ẹ jẹ́ má dànù tẹ bá fẹ́ kí n ṣe owó ẹ fún mi lówó ẹ fún mi lówó owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀. Ẹ fi kàn sí. Ó yá. Ó ti yá. Ẹ jẹ́ báyìí bí. Kò sí wàhálà. Bó jẹ́ ẹ wò, iye ìgbà tẹ́ bá fẹ́ ṣe di títí dọ̀là mo wà fún yín. Mo máa pẹ́ náà. Ó yá. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Kí ni mi ní pọ̀? Kò sí wàhálà. Ṣé ọ gbà? Bá gbà. Ẹ jẹ́ báyìí gbé sílẹ̀. Ọdún ọ̀sọ̀ kìíní. Ó yá. Ẹ ṣàròrà gbé báàgì yín sílẹ̀. Mo ti gbọ́. Ìràwọ̀ ìdájọ́ ló sùn. Bẹ́ẹ̀ni. Kókó lára ọ̀tá ilé. Ó yá, ara mi ti wà lọ́nà. Ó yá, ó ní ẹ gbé báàgì sílẹ̀. Máa fọwọ́ náà fi sí mi. Ó yá. Ẹnu géètì mo fẹ́ gbà. Ẹnu géètì. Nígbà bọ́sùkọ̀tà. Ó yẹ máa bọ̀. Ẹ wọlé kọlẹ̀. ẹni kò lè dání mú tó wá ń dènà dé níní ajẹkúnya ni ó jẹ tó bá ń gbọ́ sálárò bàbá sálárò àwọn ọmọ sálárò wọ́n wá di ọgbà fámìlì sọ́pọ̀ tí lọ olúọmọ ẹ wá wo àwọn olúọmọ olúbùnmi olúkúnlé olúrìndé àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ní ọ̀hà ẹ pé kí n gbọ́ àwọn olúọmọ àníkà pé kí n gbọ́ àwọn olúọmọ àníkà pé kí n gbọ́ àwọn olúọmọ ó lè gbé ó lè gbà ìkan ògbé kan ohun jàǹgó ní ọ̀hà ẹ̀mí tó jẹ gbèsè ló máa sanwó ẹ̀ ó ti dógun báyìí ó ti dìjà báyìí ó ti di wàhálà plus fìtínà ó tabara ilé ó ti tabara oko ẹni tí ó rà ó máa san ó máa san like father like daughter like father ikọ̀ ògbé kan ohun jàǹgó
kí ló dé bí kò ṣe báyẹn pè é ọ̀rẹ́ mi èmi ti fẹ́ kó wọn ajímàtì o ṣe báwo èmi ń jápa lọ sẹ́kọ̀ọ́ ní ẹ̀wọ̀ mo ti gbé owó ẹ̀ bẹ́ẹ̀ ni èmi ti gbé owó ẹ̀ o èmi ń jápa lọ nìyẹn o ọmọ ṣàléwá ṣé o mọ̀ pé o lè lọ ń pè nǹkan tó ṣe yìí ọ̀rẹ́ ni wọ́n ń pè yẹn ló lè ó zù ni ṣé bí nǹkan tó jẹ ló yọ òun ló rí ṣùgbọ́n ẹ̀rù ń bà mí o mo gbádùn owó yìí owó gbàgbé jọ ẹ̀rù ń bà èmi o ojú owó olówó gbé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ èmi tó jẹ́ pé èkó tí mo ti wá owó àjọ tí mo jẹ òun ló lé mi sáwásábúlé ń bì báyìí tí mo wá forí mi pamọ́ mo wá rí owó ní abúlé mi ò wá ní gbé nígbà tí wọn máa dì mí mi ti gbé o. Wọ́n ṣàlẹ̀ wá ẹ̀rù ń bà mí but ó wá jí owó olówó bẹ́ẹ̀ yẹn. fi ọkàn ẹ̀ balẹ̀ ṣé owó ti tiẹ̀ tí mo fẹ́ fún ẹ̀ kó tiẹ̀ gbà a máa sọ̀rọ̀ ṣó ti gbọ́. ó yé mi ó rí mi o. ṣùgbọ́n ṣé mo rí ẹ lẹ́nu ṣá. àríra ọmọ ṣàlẹ̀ wá. jẹ́ kí n tètè máa jápa lọ. mi ì tí ì rí ẹ lẹ́nu ṣó mọ̀. àríra mi ń jápa lọ. Ọlọ́run àti ẹ̀ bá mi ṣọ́ ẹ. ń jápa nìyẹn. Ọlọ́run bá mi ṣọ́ ẹ. ń jápa lọ nìyẹn. ìwọ ló mọ̀ nǹkan tó mú ẹ ń jówó lówó. èmi tí mo tẹ̀ nílò owó tẹ́lẹ̀. Arẹwà àtọkọ́ mi ẹ̀ mo ti tẹ̀lé ẹ bọ̀. ṣé kò ṣe mi lẹ́ ń pè. ìlú náà ni mò ń pè é mo ti máa sọ fún mi lábúlé epo fáìn gan ó rẹwà gan. ní kí ni. mo ṣe rí àtìgbẹ̀yẹ mo láìpẹ́ ẹ gan mo fẹ́ máa fọlẹ̀ dúkọ̀ ẹ o. ẹ̀ṣẹ́ ẹ̀ máa yàgò. náà mo láì ní fẹ́ máa fi epo oṣù ẹ nù. ṣé kò sí ṣé kò máa ṣe yín ṣá. ẹ gbà mí kẹ́ ẹ̀ irú rádaràda wo leléyìí ẹ ṣé ó tì yín ni tó bá tiẹ̀ wá ń tì yín ẹ̀yin náà ń tira yín ẹ wo gbogbo abúlé yìí ṣùṣù bó ṣe tóbi tó èmi ẹ wàá dùn mí tán lẹ wá ń kọnu ìfẹ́ sí ṣé kàn máa ṣe yín àná àwọn tó ń tì yín àtẹ̀yìn ló ṣe mí wọ́n pe ẹranko tó níwò ìpín tí yín náà yọjú. Arẹwà púpà là ń tà àfi ìran ọ̀sán ó fáìn wọ́n tàn ẹni o báwo gbọ́ fáìn o fáìn rárá bẹ́ẹ̀ wọn lọ bẹ́ẹ̀ lórí ọkọ báwo lọ bẹ́ẹ̀ lórí ọkọ wọ́n tún fi rú mi kakọ. OLUOMO ẹ wá wo àwọn OLUOMO. mo ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sọ. ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ọ̀rọ̀ kì í tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ lù ú pa àbí káfọ̀ bẹ́ẹ̀ gé. mo mú kan tó bá dà. tó tó ṣe bí òwe o. ó pa mí. ẹ wá ẹ sọ tẹ́ fẹ́ sọ ní láàyè gbogbo òwe àgbẹ̀wò ni. iná ni la fẹ́ sọ. ìjọ́rùn lọ́wọ́ kò tí ì dàn. ọ̀hún ti yọ báyìí tí ń là mọ́lẹ̀. kí lẹ fẹ́ sọ fún mi báyìí. báà mi èmi àtàwọn àbúrò mi a ti forí lórí a fokùlùkù kọ́dà a fìdí lùdí. a tún fi ìfúnjì olóòrò gàlàǹtà. a ti rò ó àkọsẹ́ mọ́. ẹ kọsẹ́ mọ́. orí wa ò gbéṣẹ́. iṣẹ́ ìtẹ̀ tí wá lọ́jú pọ̀. a fẹ́ mọ̀ ṣòwò ká mọ̀ ta nǹkan ká mọ̀ ra nǹkan. a fẹ́ jẹ́ káràkátà. bẹ́ẹ̀ iṣẹ́ ọmọ aláṣẹ jẹ òwò ọmọ aláṣẹ là. owó téèyàn máa ń ṣe téèyàn máa ń lo lọ tí wọ́n máa ń là bẹ́ẹ̀ ni ká fi tọ́jú yín. ṣé kìí ṣe òwò tó wò rẹ ọ̀pọ̀ ró. iṣẹ́ ọmọ aláṣẹ jẹ òwò rẹ ọmọ aláṣẹ là. ró òwò ni wọ́n fẹ́ máa ṣe ń tẹ̀ àbówò kan náà lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ máa ṣe. mo ti gbọ́ òwò rẹ. tàbá tí wọ́n ń ṣòwò tàbá ti rún á wà sí family group á wà mọ́ bára wa sọ á kò mọ́ dájọ́ torí ìjọ tàbá fẹ́ dùn yẹn nú. mo ti gbọ́ ẹ mẹ́rú náà kẹ́ tó sọ páládùn lẹ́ẹ̀ta fún iṣẹ́ òwò lẹ fẹ́ ṣe. wọ́n bẹ̀rẹ̀ láti mi kọ́ lọ lórí ni. olórí là forí fún ajú. líìdì. báà mi ní gẹ́gẹ́ bí olúbọ̀ mi ìfẹ́ mọ́ tọ́ sí torí báà mi ni ó mú tán. ṣé o ní nǹkan tó fẹ́ sọ àbí yàrá yẹrọ tí fún mi rí lájọ bó ti mú. ìsìfẹ́ mọ́ ta bàtà torí báà mi láìkí oge. báà mi ò mo fẹ́ mọ́ ta bèbè mo fẹ́ mọ́ ta lẹ̀kẹ̀. táwọn èèyàn máa wọ̀ sídìí wọ́n máa wọ̀ sọ́rùn táwọn lọ́balọ́ba àwọn tí wọ́n ń jó tí wọ́n máa ra lẹ̀kẹ̀ lọ́wọ́ mi bèbè ìdí mo fẹ́ mọ́ ta. ìlẹ̀kẹ̀ ìdí. torí ìlẹ̀kẹ̀ ọrùn àti tọwọ́
àwọn tó ń jẹ ìyẹn wọn ni wọ́n mọ̀ra lọ́rẹ̀ àwọn tó ń parọ́ lẹ́nu jẹ́ mẹ́ta gan fún ọmọ olóyè ni wọ́n ọba lọ́la tí wọ́n ṣe ìdílé wa wọ́n mọ̀ra lọ́wọ́ mi. oyè mélòó wọn jẹ́ lé yàrá yà yín láti ọ̀dọ̀ títí. àìsàn lóye ẹ̀yin sílẹ̀ fà á alẹ́pẹ́ ti dólóyè láti ilẹ̀ náà ní abẹ́rẹ́ bá ń dólóyè àwọn náà jọmọ olóyè. àwọn tó sì ń joyè ń dilé wọn wọ́n mọ̀ra lẹ̀kẹ̀ lọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ṣe rí àwọn olóṣù wọ́n fi nínú ra dẹ́ndẹ́ ilẹ̀kẹ̀. ilẹ̀kẹ̀ dí olóṣù mi pàǹpà báyìí ni. ilẹ̀kẹ̀ rẹ̀ dí olóṣù sì rè kéé ní ìsinmi. kéé ní ìsinmi pàtó bí ṣe pọ̀ ní ìsinmi wọn. kò sí ọ̀rẹ́ yìí sá. tẹ bá tún wá rí ilẹ̀kẹ̀ míì tí kì í sọ fún ilẹ̀kẹ̀ dí àwọn oníjó. yọmọ sọ báyìí bàbá mi ẹ dákun ẹ jẹ́ máa ta lẹ́kẹ̀. Ese tí inú ọ̀dà ọ̀yà gbé bá mi débẹ̀. ó fi lọ́rùn lọ mi mọ̀ sọ bẹ́ẹ̀. bá mi nígbà tí mi náà rò lọ tí mo rò padà sẹ́yìn mo wá rò pé bí a kì í máa ta pákó. ọmọ ṣèṣíà ọmọ sàwọn àpótí ọmọ ṣe kóló owó ńlá ni o. àbúrò mi mọ̀ pọ̀ gbọ́n báyìí o àjọ mo ti mọ̀ òní náà lọ sọ̀rọ̀ tọ̀ lọ́gbọ́n jù. sọ̀rọ̀ pé kúrúkù ni ìran jìgàn tẹ̀sẹ̀ rè ìdílẹ̀ ni. jìgàn kí ni jìgàn jẹ́ ọ̀lọ́pọlọ. jìgàn ọ̀lọ́pọlọ ìmọ̀ ń jà káàkiri ilé yìí ọ̀bẹ èèyàn kankan jà ó sì ronú tí ọmọ fi yáyá yára rẹ̀ sí i fọmọ pé tó bá kan kóló tọkàn sùúrù tí lọ lè ta lẹ́sìpẹ́sì ọ̀nà Ìbàdàn kankan àwọn yóò mọ̀ pé ẹsẹ̀ rè ìdílẹ̀ ẹsẹ̀ láàánú kàkàkà bùn lówó ẹ̀ bá arajà. ìtúwá wà ń bẹ̀ ni pé bábúrò mi máa kan kó lóríṣiríṣi tó bá gbé lórí afẹ́fẹ́ yọ́tà tí ó lò kìkì ju àwọn jìgàn tí wọ́n ń pè jìgàn sẹ̀rẹ̀ mi ò tẹ́lẹ̀. kéèyàn kan mọ́ ti dà kọ rẹ̀ yóò ní pàdé mi nǹkan. yọ́ máa bá àwọn èèyàn jà káàkiri orí afẹ́fẹ́. gbogbo tí ò ń dakọ ẹ ṣe é rò pé owó kékeré so owó pákó ni. ayé náà ọyà sọ tiẹ̀ ń gbà náà. ó fi là ó sórí rẹ̀ jì. ó lóko sí wọ̀ ṣe iṣẹ́ kankan tẹ. mo tún ní plan fún ọ̀dọ́ generation bẹ́ẹ̀ sẹ́wọ̀n mi bá mi owó tèmi ò ní rárá wọ́n fẹ́ máa tapó sí mi. tẹ́ bá wá bí mi kéde ìdí tí mo ṣe gbọ́dọ̀ ṣe ń rí rèé o. ó sì dáa o. ṣe rí réètì táwọn èèyàn fi ń kúrí ara wọn ti pọ̀ jù. ẹ̀mí yẹn ti dàbí fíùsì. wọ́n kàn yẹ ẹ̀ ikú ńlá wọn jẹ. ikú gan wa ń bínú. ikú dẹ́dẹ́ gbò. ikú gangan ó lè dàbí dídí wákè ikú mọ àwọn èèyàn. ní mọ àwọn èèyàn lẹ. tí kú bá sì lè mú wọn lẹ tí mi bá ti ń tapó. ọwọ́ mọ̀ ta wọ́n mọ̀ rà lọ́wọ́ rẹ̀ kọ́dà kí bá mi bá kú gan àníra pósí mọ́. òwò rẹ̀ gan pè mí ó sì máa bá mi ra pákó. ní sì máa fi ṣe pósí. tó ti pé ní kó lè lọ àwọn tó fẹ́ dójú òkú wọ́n mọ̀ ra lẹ̀kẹ̀ wọ́n mọ̀ kó dì í. ọgbẹ́n àwọn tí wọ́n bá fẹ́ dúró lọ́jọ́ òkú wọ́n mọ̀ kó lẹ̀kẹ̀ dì í. family business. Plan wa sọ́ọ̀kì báyìí. Plan wa sọ́ọ̀kì báyìí. Bá mi kú oríire tẹ̀sẹ̀ yọ̀ọ̀bà yín kalẹ̀ á sì mú àjòwò àjèrè ẹ̀yin ẹ̀kọ́ dá wa lókòwò. Wọ́n ń ké ẹkún ayọ̀ ni bàbá ń sùn. Ẹkún ayọ̀ ni bàbá ń sùn. Wọ́n ń ké ẹkún ayọ̀ ni bàbá ń sùn. mo kàn ń rolé ayé mi ni ọmọ ìyá mẹ́ta kò ní ṣọ̀kan nísìn ǹtí á rí bẹ́yìn mi ó sì rí bẹ́ẹ̀ tí n bá lọ kí láǹfààní tí òfin ní èyí tí mọ kéèyàn kan wá confuse mi èyí tí ìfin ní ta lé kí n fowó rẹ̀ mu tí kì í tó lọ kẹ́nìkan tí kan wá confuse mi. bá mi kí làwọn fẹ́ jogún bá ẹyọkọ tẹ ẹkọ náà rí. bẹ́ẹ̀ bá lọ bọ́lá fẹ́ fi yín sí. ọfẹ máa ta lẹ́kẹ̀ òwò máa ta pákó ìwọ máa ta pósí kò sí ẹni tí ó kọ mọ́ṣúárì inú yín. ẹ wọ àfẹ máa ṣe mọ wá rẹ ó sì lè mú mọ́sẹ̀ rẹ o. ẹ ò rí sàkóbíyè. èmi líìdì mo ń líìdì àwọn ìwà bò mi. aṣáájú wa nù ìgálò àárín wa nù. bẹ́ẹ̀ ni àmì ìgálò ìṣíwájú ni mí. kò sí sí kankanú ẹ̀yàn ọmọ ẹ̀ tí mo kó tọ́rọ̀ mi lọ́rùn bí n kí n gba owó wa gidi ó tiẹ̀ tó tẹ́lẹ̀ àwọn ẹgbẹ́ wèrè tí wọ́n ti mi gba màálù tójú rọ̀ ǹjọ́ náà tí wọ́n dáwó fún mi mọ́. bá mi ẹ wo ìgbà wo lẹ́dàá wa ló kówó yín ní kókó. ẹ fún wa lówó ká lọ bí owó wa. kẹfì bá fàdúrà tí ń dì. àbí káàtì sórí rédì rẹ̀. mo rò pé ẹ wọ wèrè
ṣé o pé inú mi dùn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ni. ẹ ti jọ́ tí iyọ̀ fúláàtì mọ́ mi ń kùn. ẹ tí mo gbé lọ ti fúláàtì mọ́ mi lọ. báà mi bí wọ́n ti máa ń pààyàn ní sẹ́mi fúláàtì mọ́ yàn kù. ṣé ẹ rí ẹ ṣe ìbá ṣe ìjọba ẹ bá parọ́ yín ìsìn wọn ni wọ́n pààyàn torí mo ti rí tracy ẹ̀yìn mi o. Ọlọ́run kan ṣáà jẹ́ kówó tí mò ń lé ọbọ sí kí n adopt ọmọ mi tí ò ní gbanú ìyá yín wá. bẹ́ẹ̀ mọ̀ sọ ìwọ́dí sí. so ìyá mi ò so èso rí nu. èso rí ọ̀nà rè watermelon. nǹkan gidi ló ti ẹ̀gbéra rẹ̀ àwọn ọmọ tí ìyá wọn lọ lé ọkọ lójú rẹ̀ àwọn nǹkan ti rọ́kọ fẹ́. kíni nù. ta ni ẹ fẹ́ wọ̀ ẹ́ ṣé ńgbà mo bí ọ ṣé ojú kan dì báyìí tó wàá rè pọ̀ gé ni. ọmọ fèkú ara bù. ó tún wàá sẹnu kùdùrù bí ó ń dé arúgbó orí bó ṣe wú kalẹ̀ kó tó dé di pé gbogbo nǹkan ayé rẹ̀ lọ́kàn wú kalẹ̀. báà mi níta sọ fún yín owó tára bẹ́ẹ̀ ṣe ẹ fún wa lówó ká bẹ̀rẹ̀ owó. ìwọ tó wá lè blame wọ. aago yín ní dùn. ẹsẹ̀ ń dùn ọ́ ọpọlọ ẹgbẹ́. ní ẹ máa ń gba aago yín. òjò kò sí nǹkan kan omi lórí bẹ́ẹ̀ omi kan gbọ̀n ní kò sí nǹkan kan sáàtù tí mo mú gbóná ni ló mọ̀ mí séèkì ọ̀dà mo ti gbọ́. òyìnbó ń pósí. ìmọ̀ rí ọ. ajé má ti ọkùnrin ogun ajé má ti ọkùnrin ogun olúwa o ìrìnlẹ̀ níbẹ̀ rárá ajé má ti ọkùnrin ogun. òjò tí ń ṣe mí yàtọ̀ sí lẹ́yìn ọ̀rọ̀ kíní owó tó ní gbé wáyé ló ti ń dà mí láàmú níṣòro náà mo fẹ́ ṣàlàyé fún ọ. àlàyé kíni. níjọ́ tó o gbé fún mi ṣé o fi aṣọ tẹ́lẹ̀ rẹ̀ ni. kò yé mi kí lélẹ̀ ṣé bí owó mi ṣe mọ bẹ́ẹ̀ ń béèrè ṣé ọmọ yẹn tí mo gbé fún ọjà. gbogbo ẹ̀ náà rèé aṣọ mi mo ti bá aṣọ ń sálẹ̀ rèé. àìsàn mi mọ aláṣọ yìí. tó wá rú mi lójú náà aṣọ mi náà ni bó ṣe á débẹ̀ torí mo gbọ́ ọmọ kan sùn ọmọ tá a sì jọ sùn ní gbà tó lọ. Ajímátì mo tọwọ́ bọ̀ ọpọlọ mi o. má jẹ́ kí nǹkan tó tí ò tó nǹkan dàrin wa rú. à ń kọ́ dàrin wa rú owó a máa bójú ọ̀rẹ́ jẹ́ o ọ máa ń wọ́wọ́ mi ni. ó tẹ̀ tí a sún mi báyìí. kí ló sọ ọ́n bẹ́ẹ̀ ṣé bó lè fọwọ́ kan owó olówó ni. ẹ̀ ń fọ́ kàn. bó ló ṣe á jẹ́. tó ọlọ́mọ máa jẹ ń jẹ̀bi o. ọkàn mi sì sọ pé má fẹ́ gbowó ìjọ náà o. Ajímátì àjọ para wa lórí owó yìí o. yóò jù bẹ́ẹ̀ lọ o. irú àlùpàá ẹ̀dá wo ló wá lù mí báyìí ní ìsìn. lórí kò yé mi Ajímátì bí mi ìfọ́kàn nǹkan oníkan rí láyé mi. bá ń gbowó mi o. òjò kúbo ẹ ọkàn mi gà ti dàrú báyìí. bá ń gbowó mi o. wọ́n lọ ìrìn mi sì láfa tẹ́sán ó máa bẹ̀rẹ̀ lórí olúwa rẹ̀ báyìí ní ìsìn pẹ̀lú ohun tí ń ṣẹlẹ̀. kódà mo ti gbọ́. Ajímátì bó lọ̀rọ̀ ṣe jẹ́ tó fi di pé aṣọ la bá ń ṣàlẹ̀wò. ògùn aládé ń bọ̀ ọjọ́ ìlú mi náà mo sọ fọ́ọ̀lẹ̀ mi náà báwo ni ọmọ mi ẹ ṣe ní ìgbọ̀nà kọ́nà máa ṣe lọ́jọ́ ìjọba ẹ̀ kọ́nà máa jọ̀wọ́ pamọ́ ẹ̀ torí kò tẹ̀ ọ́ tó lọ́wọ́ abomi pásọ̀ mi tó wá wà sálẹ̀ ìwùdá jọ mí lójú pásọ̀ mi sí wọnú báàgì ní akówó sí. ọ sì mọ bówó ṣe rìn sọwọ́ fẹsẹ̀ rìn lọ́kọ́ òun báàgì ni. mo sọ fún àbí ìsọfún ọ̀rẹ́ mi ó ti bínú sí mi gan ẹ sábà ń rọ kó mi lórí ọ̀fẹ́ ń wà kàn ń wà ọwọ́ nǹkan kò sí ilé ìṣẹ̀lẹ̀ sí mi dé o tàkùtì alábòsí ló gbé mi yìí o kò ṣẹlẹ̀ sí mi nígbà tí mo mi ṣùgbọ́n ìbomi ṣe ní ẹnu káàró ní pẹ̀lú ọ̀bà. ó dáa Ajímátì ń bèrè lẹ́ẹ̀kan sí ṣé o ò fẹ́ ṣẹ̀wọ̀n o ò fẹ́ wàhálà àmọ́. àwọn nǹkan ní wọ́n wọlé ẹnu nínú àmì ọ̀sẹ̀ wọn ní owó lọ torí mi bẹ̀rẹ̀ pẹ̀tù ẹlẹ́wọ̀n tí ó kọlà yóò pẹ̀ ó ń sàmì yìí. kò sí lè torí rẹ bẹ̀rẹ̀ ọlọ́pàá lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe mọ̀nàmọ́ná kò sí lè torí rẹ bẹ̀rẹ̀ ọ̀hún àwọn wọn jalè lé yín rí wọn wẹ̀ wọ́n lé yín rí tó bá wá bẹ̀rẹ̀ kò yẹ kó wẹ̀ wọ́n ni sọ́wọ́ àṣẹ tí wọ́n ṣe nínú ilé yín àwọn àmójúkú ń bẹ torí pé wọn wẹ̀ wọ́n rí nínú ilé yín ọ̀wọ́ eléyìí ọwọ́ ẹ̀wọ̀n
Òjòlówó. Àjímátì. Mo pa láṣẹ ni. Mo fún ọ níjọ́ méje péré. Lẹ́yìn ìjọ́ méje yìí, tó o bá ti lè sọ bí tó wó yìí wà tàbí kó o gbówó yìí sí tàbí tó o gbé sí. Àjímátì. Òjòlówó. Ntọ́ ọba mọ̀, àrà tó ọba mọ̀ kó o lè fi dá, tó fi yọ gbogbo owó rẹ lára rẹ̀, ọ̀wọ̀ sọ̀dọ̀ títọ́. Ọ tún máa gbowó olówó lọ. Pẹ́kí fi wá yòókù ni, aṣọ mi náà bẹ́ẹ̀ káàró rẹ̀ má sì ń gbọ́ ọ̀rẹ́ mi tí mo rí báyìí kẹ̀kú ṣe pé mo ní pé gbogbo owó ìsìn lọ́dọ̀ pé ń gbowó èlé bẹ́ẹ̀ ọjọ́ rẹ̀ náà mo ń sí. Gbà tó mówó olówó tó náà tó kì í mọ́lẹ̀ tó tún wá ń ṣe mọ̀nàmọ́ná wájú mi. Káàró ewúrẹ́ tí ìyá Abdullahi fún mi ó ti bímọ 4 ó sì ń bẹ́ẹ̀ dì sí i. Kí ló ń wí sọ̀rọ̀ tó sí ọ lẹ́nu ni. Òjòlówó n tí mo sọ̀hún àṣẹ ti gùn. Bí bẹ́ẹ̀ kọ́ ni kí lẹ fẹ́ ṣe kí ló fẹ́ ṣẹlẹ̀. Kí ni mo fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni. ẹ̀rín ẹ̀ pa mí kí ni mo fẹ́ ṣe. tí orin tó lè pé ọ ni kó o bá ń gbé owó mi jáde àbí kọ́ lọ wá àbùbù dákẹ́ gbówó mi fún mi. ṣíọ. ẹjọ́ fẹ́ lù mí níbi. ẹ wo tẹ bá ń gbọ́ ó ti lọ is gone àbùbù tó ní kọ̀kọ̀ àbùṣẹ́kù ni. kí ló lọ. owó yín ni ó ti lọ. ẹ̀rín ẹ̀ pa mí eré kọ́ mọ̀ ń bọ́ ṣe é bojú ẹ jẹ́. ojú ta lẹ fẹ́ bàjẹ́. é bojú ẹ jẹ́. ojú ta lẹ fẹ́ bàjẹ́. ẹwẹ kó bó ṣe ṣe kúrò ní sọ̀rọ̀ mi jàre tẹ̀lé káwọn èèyàn gidi wá bá mi rajà ọ̀rọ̀ dẹ̀ ń dọjà nù fún mi irú kí nìyẹn irú pátá wo leléyìí náà. fọ́ gbogbo kí lẹ́ẹ̀dá fún mi náà mi jọ. owó nìkan kọ ẹ wá máa mú. ẹwẹ máa lọ jàre ẹ máa lọ ó dẹ̀ ń dọjà nù fún mi. orúkọ smart lójú ara ẹ máa bí. mo ní kẹ́ máa lọ kí ni gbogbo eléyìí náà mo máa pa àwọn mọ̀tá sí yìí o èmi gan bàbá kí ni gbogbo rọ́bìṣì náà èmi gan bàbá mo máa pa àwọn mọ̀tá sí yìí sí ẹ kọjá ẹ máa lọ mo máa pa àwọn tó jù yín lọ sí yín o ẹ ó yẹ wá máa gbowó yẹn gbà yẹn ẹ máa gbà ó tó ti lọ gbogbo kan tẹ̀ ṣe gbèsè lẹ́kọ́ra yín sí o gbèsè lẹ́kọ́ra yín sí o. Ibi kì í pagún lọ́jọ́ alẹ́ o. Agbe ní ń gbére pàdé olóògùn. Ayé ọ̀pọ̀lọpọ̀ ní màá ti ta. Ibi mọ̀ ti pagún o. Ẹni mímọ̀ ti sá láàrùn tàbí. Igún náà ń gè. Ẹgbẹ́ ni ológun kú sọ̀ǹda ni. Ṣé gbogbo ń tẹ̀ ń ṣe yìí? Orin kí bá ń tẹ́kí wèrè tẹ́ ń kọ yìí. Sásìkò tó yẹ kẹ́ ẹ máa ṣeré. Kí ni? Kí pagún lọ́jọ́ alẹ́, igún yín ló ti fẹ́ lọ́sà yìí. Igún tẹ́bi ń pa látàrọ̀ ọjọ́ orí nǹkan kan fi ẹnu. Ẹ wá jọ ń give and take kí pagún lọ́jọ́ alẹ́. Ó yẹ rán lọ jẹ̀sà ní ẹnu rẹ̀ láàkán. Ẹnu rẹ̀ láàkọ̀ lùkúlùkú láàfọ́ ẹlẹ́nu. Olódùmarè bọ́jẹ̀ kó fi fẹ́ sí. Ẹ jẹ́ ká ronú nǹkan gidi o. Ẹ jẹ́ ronú nǹkan gidi o. Ìwọ ìṣẹ́ àkùbá. Kí n ti mọ̀ kí wọ́n kó lọ́dọ̀ ọ̀gá mi. Igún yà ń gè, igún pagún. Sójú ìwọ náà lálákùbá o. Ọ̀gá tèmi mo tẹ̀ mọ́ rówó jí lọ́dọ̀ wọn. Ká nígbà yìí méjèèjì lẹ́ fi sẹ́lẹ̀ tèmi sì ń ṣe. Bébí ṣe ń pa yín. Ṣé èmi wá ní ọ̀fíìsẹ́lẹ̀? Ìwọ kọ́ ló ní fi sẹ́lẹ̀. Onírọ́ ni. Irọ́ pa ọ́. Ó sì bẹ̀rù Ọlọ́run. Ọ̀gbẹ́ni gbé lákẹ́jọ́ àgbàyà ni ó. Àgbàyà ni wọ́n náà. Ọ̀rọ̀ wà dójú ẹ̀tàn ọ̀ àmọ́ sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan pẹ̀lẹ́ o. Líìdì kan ni mi ṣe ti bá sọ kọ́ lọ yẹ kẹ́ ẹ gbọ́ sẹ́mi mo ní ọ̀fíìsẹ́lẹ̀. Sáṣáájú gidi ni wọ́n yìí ọmọ ọkùnrin rẹ̀ ń kà lò. Ó lè bí ti bẹ̀rẹ̀ sí ní paṣáájú mọ́lẹ̀. Ọ́bíìsì. Ọ̀gbọ́n ló ti ń yọ àdábẹ́. Gbogbo èèyàn mẹ́tọ̀ ń pè mí mẹ́tọ̀ sùìtì yín. Èmi ń pa mẹ́tọ̀. Ta ni fi ọ̀sẹ̀ mẹ́tọ̀? Inú igbó ló ti kó wọn lọ yìí. Gbogbo àwọn ọmọ tó motivate ó ti kó wọn gbó dànù. Lórí ibú tí wọ́n máa fi ń fi ọ́ ṣe last slide náà nù. Ta ló ń fi ọ́ ṣe last slide? Orí bó ṣe rí. Ta ni fi ọ́ ṣe last slide? Ìwọ tán yà fọ́tò látẹ̀yìn tán fi ọ́ ṣe last slide tí ń bí ọdún. Tó gbádùn. Ọ̀gbẹ́ni kọ́mpútọ̀ ọ̀gbẹ́ni ara nǹkan mi o. Asiru. Saragama. Tábà. Pírámìdì. Màdìntì. Mọ́ọ̀lù. Olóṣì. Ọlẹ́lẹ́yà. Alátúkédà. Alátú. Lọ́bìtì. Ẹ wo ebi lẹ́yìn ebi nípa mi ò jẹ́. Gbogbo agbé olóògùn tó ń ṣe ní òkúkú rọ́nà àbáyọ.
gbogbo ọ̀rọ̀ àbáyọ̀ rẹ àkóbá ní jẹ́ fún wa ibi orin tẹ̀ ti bẹ̀rẹ̀ náà láti pariwo ṣébi òní pa fúnbẹ̀ jẹ́. àlejò ti dé o labalábá ní fòkiri. ẹni bí bá ti ń pa náà ni labalábá mú wọlé. ọ̀dọ̀ rẹ ní bọ̀ dídàkùn solúsọ̀ wò lọ́lọ́ orí báyìí. ọmọ tẹ́bí òní gbà pa wá ọmọ tẹ́ bá ti rẹ́dí àti gbọ́. àti rẹ́dí ọ̀yá. Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ni ó hà. ọlọ́dà kan sànù ilé ayé ti gbẹgẹ́ èèyàn náà gbọ́dọ̀ máa lò láàká ara rẹ̀. kẹ̀kẹ́ bàjẹ́ òṣèré jí bí ṣé tí mò ń lò ó àbí àjí ni. a sọ dògbò ni gbogbo ara mọ́ lókìkí owó ni kò sí nǹkan tí ò wúlò lára mọ́ lù ìdí tí mo fi ní kọ́ ọmọ lò láàká tí mi látẹ̀yìn. ẹgbẹ́ gbọ́ ẹgbẹ́ yìí lẹ́gbẹ́ bẹ́ẹ̀ ó lè ẹgbẹ́ kẹ́kú ṣé ẹ̀yin lẹ́gbẹ́ bẹ́ẹ̀. bàbá ẹ má fọkàn mi o. ṣé ẹ̀yin lẹ́gbẹ́ bẹ́ẹ̀. bàbá ẹ má pè àlólè o. tí má pè lólè nǹkan. èmi náà pè tèmi padà ní o. ó yẹ pè lólè. lọ́rọ̀ kékeré ọ̀rọ̀ kékeré tó yẹ kẹ́kàn sọ pé ẹ̀yin ọmọ yẹ kó mẹ́ka máa bá kọ́ lẹ̀ wà lẹ̀ wá ń pè àlólè. ẹ̀yin olóògùn kà yìí jẹ́nu pé bóyá àmọ̀ yín inú àdúgbò ìdí táwọn èèyàn ṣe bá yín ṣẹnu òde mélòó lẹ lè lọ ṣé ẹlẹ́gbẹ́ èèyàn tó sì lẹ́gbẹ́ láyé ò lè lẹ́gbẹ́ lọ́rùn ẹ wo wájú ilé yín tálẹ́ ní tó wọlé tó jáde àdánìkan sọ àdánìkan jí àdánìkan wà kiri. àbó lórí burúkú nìyí ni. bàbá yẹn má gbé àṣẹ pé mọ sẹ́yìn náà bímọ tí yín ni nígbà pé gbogbo ọmọ tẹ́tí ẹ̀bí àwọn ìyàwó yín ti kó wọn lọ wọn níbi ẹ̀ tí ń fẹ́ pè bọ́ṣọ lọ́rùn àwọn ọmọ ọlọ́mọ nù. bàbá yẹn jẹ́ kó rí yín ó pé o mo bọ̀ fẹ́ gbàlagbà ni mọ́mọ́ tí mo lè sọ fún yẹn jẹ́ kó rí yín ó pé o. kí ló bá sọ fún mi. kí ìrìn jẹgbẹ́ ni ẹ̀yin tẹ̀ sínú ẹni tí ọmọ sọ fọ́lọ́ pé oṣù ọlọ́run ò bójú mi jẹ ojú yín ti bàjẹ́ tẹ́lẹ̀. ojú bá bá rí ọ bàjẹ́. àwọn tó bí iná fojú yín jẹ yín náà wojú yín wọn náà fi wàhálà síbi bọ́ọ̀lù òǹkè. ojú bá bá yín ọ bàjẹ́. gbogbo kan mọ gbà kí nǹkan mọ bí bàbá mi tàfàlà ẹ̀yin kó yà lójú ayé lójú ọ̀run bí ẹ bá dárúkọ bàbá mi mo lè sẹ́ǹjì rẹ̀ fún ìsẹ́ǹjì rẹ̀ fún yóò ojú ra wọn lọ ẹ mọ bàbá tèmi wéwé ẹ̀yin ni. ẹ káre ń wọn mọ bẹ́ẹ̀ nílà ká ètò báyìí ẹ wá dúró lè mí mọ bọ. kò sí ní tẹ́lẹ̀ ṣe pátápátá ìfẹ́ lọ lè mú òògùn wá tẹ́ bá lọ tẹ́ bá dé ẹ jòdó lóye ni mo sọ bẹ́ẹ̀. ẹ dúró lè ní jẹba ẹyẹ mọ̀ bọ̀. wọ́n mọ burúkú yìí àbórí ta yín. orí ta bàbá yín. orí ta yín. orí ta bàbá yín. ẹ lọ́mọ ògùn yín wa. orí ta bàbá yín. ẹ ní kúre. kúkú dùkú ni tó ṣe wé gẹ̀rúgẹ̀rú. ìwọ ní kọ́ lọ́mọ ògùn ẹ wá kí lọ fẹ́ ṣe ọ̀gbẹ́ni kò sẹ́mọ́ ọ̀gbẹ́ni taniya ọ̀gbẹ́ni kò sẹ́mọ́ àbórí ta ẹ́. ṣé ẹ lẹ́ẹ̀lẹ́kọ̀ọ́ ni. taniya ọ̀gbẹ́ni taniya àbórí ta ẹ́ dànù ọ̀gbẹ́ni kò sẹ́mọ́ tó ti wà lásìkò gbogbo ẹ̀kẹ́ ló ti wà lásìkò bọ́ọ̀lù òkè mọ́ ògbẹ́ wa tó bá lọ àwa náà lọ bàbá. ológun lóòótọ́ ni. torí pé mo ti para lórí bíìtì agídí mo ní sọ̀rọ̀ pé tó bá lágídí ó sọ̀gá ológun ó ṣeéṣe káwọn náà mọ̀ ní nǹkan kan tó bá dé tó ti yọ báwọn wèrè nínú lò ó ń lo wèrè pẹ̀lẹ́ ní tó lóògùn ni tó bá stubborn ó lè yà fún torí pé ó stubborn ó lè mọ̀ ní nǹkan kan. báyìí nìkan. tó olórí burúkú. báyìí ó fi nǹkan ṣe wá o. kò lè fi kankan ṣe wá pátápátá àyà. gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. ọkàn mi ní a fi ti késàrì fún késàrì. báyìí ó ṣe wá nǹkan. èmi fẹ́ báyé ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ ni sọ́run pé mi náà gíràn tẹ́lẹ̀ sọ́ọ̀mọ́. ọmọ tó bá lọ́pọ̀ lẹ́kọ̀ọ́ níta wọn ti ń kọrù wọn wálé wọn kọ yín lẹ́kọ̀ọ́ tẹ̀ ní o ẹ̀ pé ló bu kú ọmọ nìyí bó ní ká bá ṣúgá ìkọ́gá rẹ̀ lẹ̀ ni òkú gírè òkú gírè òkú gírè bígi bá kú ìdòkú ni yóò sì jẹrà ọmọ yìí ti lọ ní kíní tí mo lò látẹ̀sìn tí mo sì ní wọ́n tún lò láàárọ̀ yìí kí n sáfi kà wọ́n láàbá yìí lásán wọ́n sì dòkú wọ́n dòkú igi wọ́n sì máa jẹrà mọ̀ ṣe o kò burú ẹ̀pọ̀ ló burúkú nìyí olùsí olè wọ́n fẹ́ jí kẹ̀kẹ́ mi gbé fẹ́ gbé ẹ̀dòkú lórí ibú. mọ̀ ṣe o. kí ló dé inú ọkọ̀ láwọ̀ èwo làbúrò máa pariwo tó báyìí. kí ló ṣẹlẹ̀. àǹtí nǹkan kí nǹkan àmúyẹ máa sunkún ẹ jẹ́ ká gbà pé bọ́lá òun ṣe kọ́ nìyẹn àbí. kí ni tó ṣẹlẹ̀ báyìí ni. ṣé mo ti pa méjì pé. kí ni tó ìdúró mo ń gbé èkó kí ló ṣẹlẹ̀ báyìí lábẹ́. nínú mọ́tò yìí mo wà tí mo sì lálàá àlà tí mo lágbé gbogbo àwọn tí bẹ́ẹ̀nu ọkọ̀ yá ti kò sálẹ̀ àti mo dáná ẹgbẹ́ mi ò lè lálà kọ́mọ́sẹ̀ kọ̀lẹ̀mọ́lá kò lè lálà kọ́mọ́sẹ̀ mo mọ̀ dáná bó ló ti la. ṣé ìpínlẹ̀ mo rí mo dáná. kọ́dà dáìbà lọ kọ́kọ́ kú. Ọlọ́run ò ní jẹ́ èmi tí mo fọṣọ tí mo sásọ tí mi ò tí ì ka
bàbá èyí ni ẹ má sọ o gbogbo ẹni tó kọ́lé kọ́ ní gbowó lé o bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ ṣe pélé kọ́ba yín kásọ tẹ́ ẹ sásọ sí eyín báwọn gbogbo wa ti fẹ́ gbé gbogbo gbàjà ẹ já máa gbàdúrà ká lọ́rùn wọ̀. ikú ìmọ̀ ìwà jẹ́ ikú ìmọ̀ ìwà jẹ́. bàbá tó fẹ́ ju ẹgbẹ́ kẹ́kẹ́ mi wọlé. ọ̀rọ̀ tó lè ṣọ̀rọ̀ àdúrà rárá o. Kẹ́sọ̀rọ̀ àdúrà aláàbí mo ṣe. láti bá dílà làwọn máa ń ṣe ni o báyìí sọ ẹ gbogbo wa la máa kú o. bẹ́ẹ̀ma bóyá ká dúró. ọlọ́wọ́ ò ní jẹ́ ọlọ́wọ́ ò ní jẹ́ èmi tí mo bọ́ sọ́kọ́. bàbá dáìbà ṣé ẹ̀gbọ́n àbí títù yìí mo ní kẹ́ dúró kẹ́jẹ́ káwọn lórí kúkú ìfọ́lẹ̀ ní mọ́tò ká lè máa lọ tiwa. àwọn wo làwọn lórí ibú ẹja mọ tá à ń ṣe o. àlà tí mo lọ́dún lọ́pọ̀ ikú ni mò ń wọ̀ wájú gbogbo wa ẹ̀wọ̀n ní ọ̀dà. bàbá ẹ bọ́lẹ̀ ẹ bá kìjà ìkẹ́jẹ́ kọ́ kọ́kọ́ ikú ìfọ́lẹ̀ ní mọ́tò. àní bá a dúró ní tàwa yóò ṣe é dúró sí. ìran tálákà náà ni wọ́n lágídí. èmi ṣáà mọ̀ pé aláburú kò ní ṣe lórí wa lágbára Ọlọ́run. ẹ máa wò ikú ni mò ń wọ̀ káàkiri tí wọ́n rìn. bàbá ikú ni ikú ikú bò. bàbá ikú bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ní ìlú bàbá ní ikú ti rùn. ọ̀dà. bàbá dáìbà ṣé ẹ̀gbọ́n pé kẹ́ bá bàbá ṣé ẹ̀gbọ́n látàrí ẹ bá kìjà ìkẹ́jẹ́ kọ́ àní bá a dúró bí táwa yóò ṣe é dúró sí. àní bí táwa yóò ṣe é dúró sí. ó dáa. bàbá kí ni gbogbo ilé tẹ̀ ń ṣe yìí. owó dà. bàbá wọn ní ẹbọlẹ ẹbọlẹ. owó dà lọ́wọ́ àwọn ta ni owó lọ́wọ́ àwọn ta ni. ẹ sanwó ni àwọn kí ni ṣe bàbá yìí. ṣé làwọn ọmọ dàrán ṣé wàá já wálẹ̀ ni bàbá ṣé já wálẹ̀ ni ọmọ dàrán bàbá ọmọ dàrán bàbá irú wàhálà àwọn gbogbo lè wá. lẹ́sìpẹ́sì. ọwọ́ kì. ṣèbí mo sọ fún ọ pé yóò wọ́ọ̀kì igi ski. gẹ́gẹ́ sí olórí ibu ni ọbẹ̀ ẹrù jù. tẹ́lá wèrè lọ́kọ̀ jẹ́. tẹ́lá yọ̀kan ni o. wọ́n bá yẹ pé gbàkan tí délà máa ń pọ̀ lẹ́sìpẹ́sì. ìmọ̀ ń sáré tẹ̀lé èèyàn bí pàtí ọ̀pá yan gbá ni. kámọ́ kọ̀ọ̀rọ̀ kámọ́ jalè tẹ́lá àbúrò mi jẹ́ wà lẹ́rìí dáadáa tẹ́lá. mọ̀ dáná. ọmọ ìyá mẹ́ta ni wá ọmọ ìyá mẹ́ta ni wọ́n ti ní kọ̀rẹ́wẹ̀lẹ̀ kọ̀rẹ́wẹ̀lẹ̀ ni wá o. aláwọ̀ wèrè ó dẹ̀ ó fẹ́ sáré ṣe kíákíá ẹ̀ já dúró lọ́wọ́ wọn sọ wà láyọ̀ àbí o. tó wá ń dènà dé níní ajẹ́kúnyà ni ó jẹ tó bá ń gbọ́ sálárò bàbá sálárò. wọ́n láìkì gbogbo fẹ́ mú àgbáyé wọ́n láìkì rẹ̀ gan ni o. ọwọ́ dàbí ẹni pé à ń ṣe kí ni wọ́n máa ń ṣe tọ́mọ́ rìn káàkiri ògbóhùn nígbà tí èèyàn bá ń sọ símẹ́ǹtì ẹ̀yìn ẹ má bínú o bóyá kẹ́ ẹ súnmọ́ wájú torí kinní kan sọ sí mi lọ́kàn mo sì fi àjọ sọ kọ́mọ́dà pé yọ̀ọ́ mọ̀ dá jẹrà sí mi lọ́kàn àyà o ẹ ṣeun à ń firi kọ̀kọ̀ à ń lérí firi kọ̀kọ̀ ní ìsìn aláǹlọ́lé nígbà bá délé kí ni tá a fẹ́ lọ délé lọ jẹ. èmi náà rò sọ́tún mò ń rò sósì ṣùgbọ́n nígbà tí mo rò ibi ìgbà tó kù lé yẹn ó tó èmi nìkan mu. sọ gbádùn. nígbà tí wọn nìkan bá sọ́ọ̀tì ara rẹ pẹ̀lú gàrí ilé kí ni tó kù táwọn fẹ́ jẹ. ọ̀ọ́nì làákàyè rárá gbogbo ọpọlọ rẹ báyìí máa ra tẹnu nìkan náà lọmọ ń ṣe rádaràdó òsì. kí ni tó fi àjẹsà àbádélé báyìí. ẹ joyè. káàgbọ́n rẹ ó joyè. jẹ̀lílì ni àfàìjọba ká mọ̀ jẹ̀bà ó dà pórí ń ta ọ́ lóòótọ́ ilé sanmi lè dùn joyè lọ sòbí ògbóyàmùyà ẹni bí ń pa ọ̀gbọ́ tàdá èèyàn lé bí ń pa àwọn onígbèkùnrin wà kọ́ bá kí nǹkan sí só fún ìpani kí la fẹ́ ṣe ìbéèrè mi ni kẹ́ ẹ dá mi lóhùn. ẹ wò ó èmi ní ní táàsì ẹ gbọ́ ẹ̀sùn márùn. ọmọ ìyá mẹ́ta ni ìrọ̀lẹ́ wá táàsì nù. ọmọ ìyá mẹ́ta ni wọ́n ti ní kọ̀rẹ́wẹ̀lẹ̀. ọmọ ìyẹn díje wáìkì ní o ọkàn wọn ń mú lẹ̀ ni. ẹni kò dùn mọ́ kó gbọ́dọ̀ sọ pírí ajẹ́kúnyà ni ó jẹ ẹni kò lè dání mú tó wá ń dènà dé níní ajẹ́kúnyà. ẹ má ra lọ́wọ́ pọ̀ nínú ìmọ̀ adáyé ni.
mo ní iye tẹ́ ẹ bá fẹ́ kó wá ní kẹ́ ẹ kó wá ní. Ó dáa tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ tà fún mi lóòótọ́ ó yẹ gba 3,000. Tọ́ táwa lèmi tí ń pè ń gbà ẹ sí wàhálà. Ẹ ṣé ajá túbọ̀ máa wá o ẹ ṣé gan-an mo dúpẹ́ o. Yóò lọ fẹ́. Ogun mà ti ṣẹlẹ̀. Kí ló dé? Rónkẹ́ o, Rónkẹ́. Kí ló ṣe Rónkẹ́ mi ló dé? Mo ní ṣe sọ lọ́hùn. Mo ní ṣe sọ lọ́hùn. Kí ló dé? Kí ló dé? Mo ní kó má wá báyà yìí má wá ṣàlàyé fún wọn. Má sọ fún wọn ní tó ṣẹlẹ̀ ń ta. Wọ́n má sọ pé kí ni kí ló ṣẹlẹ̀? Kò sábì àmọ́ sínú rẹ̀ ó dùn pé mọ́tò pa ọmọ òun. Mọ́tò kan ta ni? Ẹgbẹ́ wa là ń lọ. Bá a ṣe rí Rónkẹ́ lẹ́nu ẹnu. Nínú àgbàlá ẹ̀jọ̀ ni ẹ̀wọ̀ wà. Ẹ wò kí mọ́tò ti pa ọmọ yín síjọ́ sàn. Níbo? Mo dáná. Mo kú o. Mo kú o. Mo kú o. Mo kú o. Ẹ mọ̀ bọ̀. Mo dáná. Mo dáná. Ìyá Rónkẹ́ gbé bọ́ọ̀lì. Ẹ má bọ̀. Ibi ni o. Ẹ má bọ̀. Ibi ni o. Ilẹ̀ ṣe dá báyìí. Iná ń wù nílẹ̀ ní ilẹ̀ mọ̀ dà pa. Ibi ni. Dédé bí ni. Oríta ni ọkọ̀ lọ jẹ mọ́. Ayin tó wá dúrà gbogbo lẹ́yìn ni ò wá yé mi mọ́. Wọ́dà ọmọ wọ́dà. Dáadáa ló wà. Ẹ̀yin náà lọkọ̀ pẹ́ sí. Ìyá yín náà láti rẹ́ni ṣàlàyé. Bọ́dà ìjọ ẹ dákun ẹ wá. Ọmọ tó ní ọkọ̀ pa síbi náà. Níbi bí. Ọmọ ẹran lọkọ̀ pa bí. Ẹ̀yin Rónkẹ́ la máa ń kó kọ ẹran o. Nígbà tẹ́yìn náà sì bímọ tí ń jẹ́ Rónkẹ́. Ìdí inú àwa ni ká wá fi ọmọ wẹ́wọ́. Àti pé ọmọ yín. Ọmọ tèmi lẹ fi ń wé ọmọ ẹran. Ṣé bí ọmọ yín náà máa ń wú òwúrẹ́? Mọ̀mọ̀ dáná. Ìyá Rónkẹ́. Ìyá Rónkẹ́! Ṣé ẹ fẹ́ tẹ̀lé Rónkẹ́ ni? Ìyá Rónkẹ́? Ẹ má lọ wá o. Ìyá Rónkẹ́ ẹ má lọ wá o. Ìyá Rónkẹ́. Ẹ wò ẹ̀jẹ̀ lẹ́sẹ̀ yín. Mo mọ̀ dáràn. Ìgbà mi ò mọ̀ ti pé gbogbo ẹran ọ̀gbẹ́ lọ. Mo rógo. Olúbùnmi àti Olúkúnlé àwọn wọn wá pè mí wọ́n ní mọ́tò gbá Rónkẹ́. Nígbà tí mo dẹ̀ máa dé ìsìn báyìí mi ò bẹ̀rẹ̀ ọgbẹ́ kankan mọ́. Bẹ́ẹ̀ ọgbẹ́ mọ́ mi. Mo máa dáràn kẹ́. Mo pàdé Olúrìndé nígbà tí mo ń bọ̀ tó fa láìlọ́ bàgì lọ́wọ́. Báwọn olórí burúkú sì máa ń ṣe nu. Wọ́n padà gbà nínú ìlú yìí nìkan táàbù. Olúrìndé? Aṣáájú ọmọ wọn ni. Wọ́n wá tàn mí kúrò ní ṣọ́ọ̀bù ni. Ó tabara ilé ó ti tabara oko. Wọ́n mọ̀ ṣáájú mi mẹ́rin sọ gbádùn lọ́fẹ́ fásitì fún wọn. Ìpílísì náà níbo ọjà. Nọ́sẹ́ńsìtì ọ̀yá mú yìí mú aláwọ̀ àbíkọ́ mú yàn. Èyí tó bá láwọ̀ tó lè gun mọ́fẹ́ tó sì nìsan. Yìí ni. 3-1. Wọ́n kálukú mẹ́rin fúnra rẹ̀ o. Àwọn gbáwọ́. Wọ́n ṣáájú mi mẹ́rin. Yóò kí n ṣe jẹ́ bí ẹ̀pọ̀n. Kìí ṣe ẹ̀pọ̀n ní mẹ́bẹ̀. Ẹ̀pọ̀n lélẹ̀ ìyàwó bí ṣe mí jà lọ́jọ́lọ́. Kìí ṣe ẹ̀pọ̀n. Bàbá sì jẹ́ pọ̀n ni mo wá mọ fọkàn ṣe pọ̀n. Ọmọ olè mi ní jẹ́ jẹ́pọ̀n láì sọ blue film. Gbà. Ẹ̀wọ̀n ẹ̀rẹ́ bí ẹ̀pọ̀n nù. Ẹ jẹ́ bẹ́ẹ̀. Jẹun. Tẹ́pọ̀n rẹ. Ẹ sì jẹ́pọ̀n nù. Mo ń fa pọ̀n. Máa ń fa pọ̀n. Ẹ tá ń jẹ nínú ìlú rẹ̀. Kódà, baálẹ̀ ìlú yóò jẹ irú ẹ̀rí.
àwọn bàbá rẹ̀ jáyé ni. Bẹ́ẹ̀ ń sọ. n táwọn wí dùn sí mẹ́ta ni ẹran táwọn kó ni. Dákun. Mi ò lọ kó mẹ́ta wá ní ọkọ márùn-ún sí káwọ́ mẹ́fà ní kò wá mú méjì méjì. Ẹ wo ẹja jẹ bíbọ̀ yẹn kọ̀ọ̀kan sí kájí ìtò. Kò tọ́ sí ni. Ẹ̀mí bí ẹ̀pọ̀ yẹn. Ara dín yán. Kí ṣe pọ́n ó ké síra wọn ni. Ibi ọmọ. Sọmọ mọ̀ mú. Ọmọ mọ̀ mú. Ṣé ń jà yín? Báyìí kò fẹ́ gbé ọ̀rẹ́ yín fún mi. Ìgbà. Bẹ́ẹ̀ ni mo fà. Ọ̀dẹ̀ ni wọ́n. Ọpẹ́ náà wá. Ẹ̀mí ò sì lè fóbi tí ọ̀yà tàtú. Má bọ́. Má bọ́ kọ́ ọ̀lọ́kẹ́rùn. Obìnrin tí ọba ti ya tàtún báyìí. Tàtún. Ó dúró dì. Àmì títì sínú. Ẹbí fọkàn sí. Ẹ bóde o, ẹyọ máa bí ìpàdé. Ọmọ àlè ọmọ burúkú ọmọ jákèjádì. Ẹ bóde. Olúkúnlé. Olúbùnmi Olúrìndé ẹ bóde. Tẹ́ ẹ bá jáde ń sin, a máa dáná sun imọ́nu ilé yẹn ni. Ẹ jìnnà mọ́ lè tẹ̀ bá jáde o. Ẹ bóde. Ẹ gbọ́ mi. Ẹ bóde sí báyìí. Ẹyọ lórí burúkú ọmọ àlè jákèjádì. Ẹyọ ọmọ tí bàbá yín ò kọ́. Bàbá ìyá, ó bá ọmọ òfò kalẹ̀. Ká mọ́ parọ́, mo fi ọkàn sí ẹ̀rìn gidi gan tara. Wọ́n fàjà olólọ́pin lọ ni. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ìjà arúgbó tá a jí lẹ́ranko, ó tún káwọn bọ́ọ̀sì dé ta o. Lórí ọ̀ ìdílé o. OLUOMO, ẹ wá wo àwọn OLUOMO, Olúbùnmi Olúkúnlé Olúrìndé, àwọn ọmọ tó fi ń tọ́ ọmọ ní ọ̀hà. Ẹ pé kí n gbọ́ àwọn OLUOMO, a ní ká pé kí n gbọ́ àwọn OLUOMO, a ní ká pé kí n gbọ́ àwọn OLUOMO, ìjọ̀gbọ̀n ṣe dání kan bàbá wa kú gbogbo lé. Ẹ jẹ́ ń ṣàlàyé ọ̀pọ̀rọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní kó wá, ọmọ ìyá mẹ́ta ni wá, ọmọ ìyá mẹ́ta ni wọ́n ti ní kò rẹ́wẹ̀lẹ̀, eléwẹ̀lẹ̀ ni wá o. Ẹni kò dùn mọ́ kó gbọ́dọ̀ sọ pínrín, ajẹkúnyà ni ó jẹ, ẹni kò lè dání mú tó wá ń dènà dé níní, ajẹkúnyà ni ó jẹ tó bá ń gbọ́ sálárò. Bàbá